Daddy, ma wo eto ye lase odun lati pe fun elomiran
tori ajo fe gbadua fun won meje layen ni ome eyin meje la ni Jesu ni naun sugbon mo gbadua ninu awon eniyan meje la ti eyi won o ki yo sebe kini esun ta ka si Jesu lese kini esun ohun ti le di ke se ti e fi mu kini esun ti awon omokunrin won yi ti won se ti e fi ko won ohun na wa adajo wo ni aya ofin ati igbe imatara won nikan lori le ede location 419 ti a wa yi tan fi pale won mo won tu wa jabi esun ni pa pe awon loya awon fe ri won won ni won o gba se orile ede la wa yin se orile ede nja ni akoko ile egypt gba ni se ko leju ile egypt ti a wa leni yi ile egypt ti a wa ti farao to ru iluwa lawa lawa se ko leju eyi lo bayi ki adari ma si so pe inu ndun pe won ba ile awon eniyan ti won ja fo sipo je edakun kini won lo se nbe ani ke le representative wa abi anyanyin sibe ni ke lo sasoju wa lo to ori ni gbe ni depo mo gbadua ori agbe e depo okiki okan ka kiri aye àwọn adájọ méjì yẹn wọn ni wọn ò lè tọwọ bọ really malam èyí tó jẹ haúsá ó mọ wà nù wọn ká wá wo ibi tí a fẹ bá yàrá já báyìí o yíbo ọmọ ìyá wa tá a pè lọmọ ìyá wa àwọn ni wọn fẹ gbẹdọ ẹjọ já báyìí àdúrà tí mo gbà lágìjù ni jẹta ni pe oluwa eni ti o tẹwọ gba ẹjọ yẹn ni ko dide bayi ẹ wa wo ko to lọ wọn o fi ọjọ si ọjọ to jọjọ iṣẹ wọn wa gbe ẹjọ si ọjọ to jẹ ọjọ olude ọjọ ti gbogbo eniyan tẹ ma ma ṣe wẹmu wẹjẹ ọjọ tí wọn fẹ dúpẹ lọwọ elédùmọre elédùà àkọdá ayé gbogbo pé ó ṣeun tí àwọn ẹlẹsìn wa tí wọn fẹ fi ìmoore ọkàn wọn àti ìrúbọ wọn sí ọlọrun pé ilé ya òun lẹyìn fẹ fi ṣe ọjọ ìgbẹjọ. Òun lẹ fẹ́ fi ṣe ọjọ́ ìgbẹ́jọ́. Ṣùgbọ́n mo gbàgbọ́, bí Olúwa bá ń bẹ, bí ẹ̀mí rẹ̀ bá wà láàyè, àdúrà wa kò ní lọ lásán. Èyí tá a gbà létí odò, èyí tá a wọnú agíjù lọ. Ó ní etí mi kò di láti gbọ́ igbe wa. Mo kígbe níjàta pé Olúwa jẹ́ kí ọ̀rọ̀ náà bọ̀ sí gbangba. Jẹ́ kí ìlérí náà ó jáde. Pé tó bá jẹ́ lóòótọ́ ló pè mí tó sì ń jẹ́ Ọlọ́run. Àwa mọ̀bí tá à ń lọ báyìí. Mo fẹ́ jẹ́ gbàdúà ni. Arákùnrin mo fẹ́ jẹ́ gbàdúà. Mami mo fẹ́ já gbàdúà. Dádì mo fẹ́ já gbàdúà. Àwọn ènìyàn wọ̀nyí wọ́n gbúdọ̀ gbà ánú. Tá a bá kọ́ nínú àwọn méjìlá ti ń bẹ́ ń bẹ̀ pé orí kò takò wọ́n. Ẹ jẹ́ gbàdúà ká bèrè àánú fún wọn. Bíbélì sọ wípé èmi ò sàánú fáwọn tẹ́mi ò sàánú fún. Wọ́n ń jà fún ọ̀pọ̀ ilẹ̀. Mo ṣe pàpàrí àánú gbà.
nigba to pa eniyan o sa lo nigba to debe kan mai buku santabadiga dali mu dali ataseya ma anu jade tele orun pada kosi o pada ku awon eniyan re de ile ileri Olorun igba ni Olorun ayeraye won ni Olorun igba ni o eyin la ki gbesi o soro Olorun igba ni Olorun ayeraye o Olorun igba ni eyin la gbeshi ayeraye ledumare ajana na bi owo aso adagba lati yage egena oludaye olorun igba ni olorun ayeraye o olorun igba ni eyin ni mo gbeshi paroye eni ti fi aye je oba to nfe niyan nu re jejoye ayan la yin mo kepe ni akoko yi oju re ni mo wa oju re da olorun wa anu o oju re ni mo wa anu re ni mo wa o anu re ni mo nbere olorun ayeraye ayeraye oba to po ni pa ti agbara to ba dabi ese olorun dari ji won ese idile ese le baba won ese ile iya won o oni a o le wa ninu ese kaniki ore ofe ma po si yes olorun wo idile ledike lo ta lo se nbe ta lo je ajara teyi ka won mo ta lo se nbe olorun ninu idile awon okunrin mo kan la tokuni nibo ni won gbe sese iwo iseda aki gbe pe o Olorun igbani Olorun abo ile goseni Olorun olufogba jojoko je Peteru ati Saila eyin la wa kepe Olorun to yo Daniel ninu iho kini Olorun igbani eyin ni mo wa ri emi mi ma ti de ma ku santa baba ni mu dali ko ta se te de ba Oluwa Oluwa Mami ma love e ma like e bajo je ki mo pe yan wa nbe mo ba ti en flag re tori mo mo pe en to flag lene o ma fi owo re mu ogun jene ogun ekutele ti wa nbe mo jele ti wa fun en to fa flag la koko yi tori olorun mi sokale apata idile to ba wu elomi a ni ko fo loju to ba wu elomi a ni o yaro to ba wu elomi a ni o yaditi to ba wu elomi a ni o ma fo un bi ara olorun mi a se owo ni e ba mi adagba nla o kele gbongbo ti o se gbe mi fun oso ati aje akoji ninu awon oku owo agbara to mu oku pisi meji eti dada ni ri to so jirijire ma ku santa balia katalia tama edi to gba erodu ni ko ti di jerara re melo melo ni awon awaye eniyan lasan ni won oh oni ta ni won ni waju mi olorun awon asiwere ti won ro pe ko si olorun oni wo yo gbesan lara won pe ta lo duo bi akoni eleru ta lo duo bi golayati ta lo duo ni waju awon dedike ta la dajo ta la gbejoro ta ni dss oluwa dide ninu agbara re oya wo ile na lo oluwa la koja la ile koja kaye won ko le nitumo o oba to nile la ile na koja oluwa lo la abuja koja ye
il y a un jour de valoyen, au moins le gouache, on n'est pas de la jocoshi, et même ma lobe, on y a lobe, à la barre, on y a lobe, on nous a, babelou, on y a, wabelo, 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 et même ma, wabelo, oh, loua, hey, oh, loua, hey, loua, la tique, le chayoua. Oh, Lua, Enye lo Lua, Lati pile shayewa, Ma buku santa dianu mundi haka, Dimu da santa liaka, Oh, la to fow, la gbede medi oku, Oh, lo fi, male si waju moshe, Oh, si fi oku, si waju farao, Ba! Awon wo lo fe jari eke awon wo lo fe paro eke ogun orun dide ki le o to ma makusa ndaba se dajo won se dajo won se dajo won gbeso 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 won iwe esika orikaro dilogun ese kini de oni wo yo gbeso oni oru dide inu agbara re lati se idajo agbejoru aye gogo olua dide dide Oluwa dide Olorun mi dide oni oruko re a ma je Jehovah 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 mo kepe o Olorun iseda Olorun awon woli Olorun igbani Olorun igbani Olorun igbani Olorun igbani dide inu agbara re dide togun togun dide tija tija dide ninu agbara re ko wa mu isegun de o baba o ye gbanu awon eniyan won yi mo se anu fun yin anu da oluwa se won lanu se won lanu se won lanu ah I use a lady k as a contact of this mo pe mo lo fun contact irin ajo na loruko jesu loruko jesu li oruko jesu ah oba awon ba oba to darapo mo eberu meta ninu ina ilewu oya dide darapo mo won ogunrun dide bayi dide bayi dide bayi dide bayi Mami Sami, ah, Sami Bayo, do, ma santa badika daya, bobe yene, yabu bobabi yama pata, bobabi yama laye, e bami Sami adua fon yewe, mosoro a se daddy, you wato ma krabi yama yo, you wato sukutolo sukulo de duma, you wato rolu lady kelo de duma, you wato rolu wa kawambe, wo yoma, awa kawambe, wo riba bawa, awa badua, lor kojesu, atunisle, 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 Idiya wada, oya dadano, idiya seda, oya dadano, maku santa balia kateneba, yeliku santa balia kutaleba, ma sente bolia dadaba, mosoro asyadari, asyeta avida ye, asyeta avida oru, asyeta avida oke, onle me padari, ni oruko jesu, ni oruko jesu, ni oruko jesu, aye nyigba anu, aye nyigba anu, bukbobita evade, anone, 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 joseph origba, eo, odigba kijoba, anone ko rigba anu ni ke rigba anu ni ke rigba anu ni ke rigba anu ni ke rigba ni wa du adajo yen e lo ri anugba e lo ri anugba e lo ri anugba anu dide ogun oru dide awon to fe loda ma senteba alai lesse ni won alai lesse ni won alai lesse ni won nitori awon eje ti eje re ti tasile ogun oru dide oya so ti o se oya so ti o se in to lo fe se yen gan oluwa dide npare oya dide npare oya dide npare iwo to nba mi sane mo ni ogun oru dide fun ogun oru dide Il va ton balai de quête, sabe, l'eau de côté, au guano d'idée, et même d'idée, au loin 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 d'idée, d'idée l'or il aille, bon c'est l'aïe de petit coda, au loin l'aïe la Nigeria coda. Bon voilà ta coïbi, bon voilà ta coca ta co, l'eau de côté, au guano finan wadat, au yan wadat, au yan wadat. Oh yeah, no one done. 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 Asele do made ni mo pa aseta bi daye aseta bi da o ti ko yi pada to ran sibe aseta fi mu osu pada de ti ko pada to si nda sibe aseta fi mu imale o le mi ti bere anu ne anu laye won nilo anu ni o anu ne ah
Anu ni, anu lo siwaju lori ite o. Anu ni o, anu ni o. Oluwa, sewanu, sanu, sanu wa, sanu wa. Ta lagba anu kuro lara won. Ta lomo okunrin ti o na anu lara. Ta la tori won ko wa. Eni a ka pere ni. Oluwa darije, aye raye darije. Oba won ba. Mu ni o darije, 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 mu ni o darije. Oluwa, darije idile re se, baba re lo se, iya re lo se. Oluwa, oya darije, oya darije. Ma ja lo ko iparu Olorun. Oko wi poju ki o temi. Oni je ki oju ki o ti awon ta mi ki won si peyira. Iwe ori David ori kefa lo so be. Mo wi pelu ase. Je ki oju ki o ti awon ota wa. Ah, je ki oju ki o ti won. Ogun orun je ki oju ki o ti won. Oya dide ninu agbara re. Dide ninu agbara re. Oya dide, oya dide. Oluwa, oya dide. Dejo nu. Ah, Oluwa, dide bayi. O ti mo fa je ko se. Ogun orun mu la aye ja. Je ki aye ori. Je ki aye mo. Je ki aye ori. Je ki aye mo. Je ki aye ori. Je ki aye mo. Oluwa, mo ke pe o ninu okoko. Mo ke pe o leti okun. Mo ke pe o lagijo. Mo ke pe o ninu irajo. Eleda je teme oluagbo oluagbo oni ki soro kan ni eti re oni wo yo se video re mo le nisisiye gbogbo awon ti wo ko je ki wo pada lalafia je ki wo pada lalafia je ki wo pada lalafia a oni alafia mi mo fi fun yin ki se ti aye fi fun ni ah on to ba ma na oni o na o baba on to ba ma na oni o na o eh in to ba ma sele ni o sele o oluwa kan ti jade le mema o n to ba ma sele ni ko sele o oluwa to ba fe sele ni ko sele o to ba fe sele ni ko sele ogun oro dasi oro na dasi ni oruko Jesu Kristi ni mo se nkan wa yi ami reda ami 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 loruko Jesu iwo to sami iwo to ba mi te ami loruko Jesu ori re oni gbabodi ah mo lori re oni gbabodi je ori re oni gbabodi ese un pupo inu mi dun bi ese un wole yen ipele akoko la wole yen a lo ipele keji ti o ba je Olorun e wa wo bi irin ajo na se nlo lowo bayi adajo kini a pe olohun o le se kan ma gbe fohun a pe adajo keji olohun o le gba oni olohun nibo won wa pe adajo keta adajo keta wa te wo gba o wa je yibo e wa wo bi ta fe koju si bayi a fe man to fe se sugbon mo gbagbo ninu Kristi olupile se igbagbo mi eni ti mo mo le lo ni ajo re lojojumo ti mo se si mo ma pe otutu yo sele otutu yo sele ijile oro re yo sele gbogbo esu to ba wu kaka won ma yege ninu e ami eda o ba mi sami mami o beri taku taku ni ledike aladu asi ni pelu eni ti olorun mo ni oluwa wo mi irobinu je okan ala ise yi oluwa dalare oluwa wada lare ko ba le lo emi ma tale dike lare oluwa talare atawon to kodo seyin lo be awon ta moruko won oluwa ta won lare tu ina se isile ohun to ba ma na oni o na ah emi mi ma ohun to ba ma na oni o na wo aisun mi wo isoru mi o
wo un aije mi wo irin ajo mi leti omi olorun mi mo seregun eyi si o ko da mi lohun ayo olorun mu ileri re se o laye mi olorun dahun wo ti awon abiyamo wo ti awon abiyamo agbadagboro gboro won yi e wo tawon baba won yi ti won o le sun ti won o le wo e wo tawon baba won won yi mo gbadua gbogbo eyin tan pe mi pe dagbe bawo la se fe se elomi na bere pe ah sowo lo fe na yin di daddy a ma ko le elo ma gbadua sugbon mo ni e se sun n wo gba nkankan lowo enikani mo ni olorun ma tu kale olorun ma dasi alagbara de tin dasi bayi ah olorun jewo ara re tete jewo ara re o Oluwa jewo ara re masaita balimu dalimu kudama tata telima talia wo won aje ati aimu mi olorun olorun jewo ara re jewo ara re baba mi jewo ara re wo ibaje okan ti mo fi si o ni ojojumo olorun dami lohun je ki ri ojurere re olorun je ki awon eniyan won yi ka mo pe olorun ni nbe je kan le mo pe ngo ni christian na je ki won le mo pe looto ni iwo ni olorun jewo ara re eloda jewo ara re je ki gbogbo agbaye je ki won jewo re loluwa ti olugbala ah baba mi ni jesu mi ma ni alagbara ni o akoji ninu oku ah mo ni baba mi ni jesu mi ma ni akoji ninu oku o baba mi ni tori baba mi ni eledumare si ni pelu eni ti oruko re ko yi pada o sise agbara ninu agbara manamana ti soju orun mana kaabo eledumare olorun o seun o olorun o seun o olorun o seun o olorun o seun o e tu le se o ju be lo le kan si be ti se lojo ojo si be ti se ni gba won ni mo ni e olorun e tu le se ju be lo je wa ara re oluwa lori irin ajo aye ledike lowo lowo bayi emi ma iwo lo mo bi to wa iwo lo lo minister si lo ba pade oluwa dide ninu agbara re owo so owo iku abere iku ma ja fun olorun eni ba gbinaju re oluwa pada oluwa pada oluwa pada eni to fe da won lagara oluwa rin won mole o ya rin won mole e to fe pa won e to gbinaju ninu okan re pe ah da ba pa won awon ni simi loruko jesu ohun ati ile re je kagbako ohun ati ile won oluwa ta won lejo iku ta won lejo iku bi won ba ro lokan o ya pa won run angeli apanirun ni to koja le egypt o ya dide o ya dide o ya dide bi ti gba ni nitori awon eran won yi o o ya dide ma se wo ti ase won oluwa dariji won nitori pe iwo ni olorun iwo ke fe je ki elese oku awon ti won teje re sile o ni won gbeja olorun awon alaise o ni won royin pe e wo ti awon eniyan yin se fun won olorun won o se baje won o pa niyan be ni won o pon odo won o won o se se si ofin re sugbon won royin ogo re won soro pe ki won ye pa wa ma ni won royin pe ki won ye se wa lese won royin pe ki won le ke o ma raye ki won te wa gba wa ka ba le kuro loko eru wa laye ba binu sugbon aye binu ata aye lohun o fata aye ma binu ata sugbon kakaka aye ma binu ata won a tu fowo rata e wa wo iri ajo o ma dari hurun mo waye titi eru aye ba mi mo wo waju iwaju o se lo mo wo eyin wo eyin o se firin mo wo tun mo wo si mi o mo bi ti a gba eni ani o ti ni leyin egun lo mu dani eni afe ni o fe ni loju o ti fata senu eni ani o geri fun ni apa kan loge to da apa kan si e wa woju osika lori ile o ma se o
won ni afese koka we ni to feran ni e je afi ku tola wa wo ameni o sunkun leyin eni omo yoruba yoruba wa e je ronu e je agbara wa ko kuro loko eru nitori pe afaimo oko eru ni gbogbo wa nlo arin po mejo olofiya jo mejo to ba je pe odo la nlo ni waju ti agbadun tele ti ere n bo leyin ko si baba nla eniyan kan to ma duo de won ai makan makanyi lo je ki baba lawo yin o ma da fa ororun oko eru oko iwofa nibi to lo nje o ti le je nibi to lo nje o ti le mu e wa wo gbogbo ayika ayida o ni won tin pa wa lekun bara le re o sunkun ah ara ode ona sunkun ai fa isinile wahala n de ba mo me kunu igbe oro egba mi la n fojojumo ke lo yi aye loke so fo wa na ya dakun nibo ni aye nlo ni riru eledumo re ri ni meru eni baba ti se sugbon ai fa ma baba mi ti nbe lorun o sise riri owo re si gba ni la e je ajo kepe eledumo re elejuwa eni to laye lorun eni ti gbogbo aye bo sugbon eni ti gbogbo eniyan ro lokan pa won si tojo un lo sin wa o so lorun iyan o ni o ma gbaye o sin iyan o ni de mo de bi ti ma de baba mi to faye sapoti ti se o gbe ninu omo eniyan fohun o gbe ninu adelebo soge baba soja lati ti tele ogbo e je tun fi kewi boye ti inu yin ala iwa ika iwa erin ohun ni o mo adare hun ṣugbọn to ba je bora ti nbe ninu gbe owon awon alujanu won ki huwa bi o ma dare hunun eniyan oni ka marun oni ka mefa olugbodi eniyan aye se kama e je ajo sare ka kuro ninu oko eru nitori pe won ti fi baba nla baba wa seru seyin etan je o kuro lori lede ki la wa gbe iwe mimo fun ki le n gbe alquran si gbogbo n ti en pepe lojojumo iro la n ba nbe o le lo le je apeda o le la so po n fe wa e je akuku pe won lo le gbogbo ijoba nigeria o le ni gbogbo won o si idajo ododo mo e wa wo yeye eyin nita idi eyin si o ba tan abi o tan orile ede ti odaran po siju orile ede alonin lowo gba orile ede ti an gba ara wa bi eni gba ball e wa waye paro fun mi je n gbe asipo o gbe iru won sipo tan awon gangan ni wa ni ko lo mori wa e lo beru re si di ogun o ta bi o tan won ni lagbaja yo mi lenu tama do nje omi lenu sugbon o ti gbagbe nigba to n bebe eba nigba to n bebe gari e dakun e dibo fun mi gari re to ba de be tan n o roko n o kole n o ra gbogbo nkan fun o wa da bi akuko to ba ti fe gabo o ni agbada mi re gbo n o kole fun obe erebe n o ra le fun obe erebe n o ama to fun obe erebe to ba ti gabo tan ani ise wo lori lapa mi ijoba o sanwo oni won fojojumo pariwo won de kole borogini borogini won ro kokorogini borogini won o ma pe gbogbo ti won se wonyi asiwere nko orojo nigba ti o meni ti o lo iku ni ku ni paru baba yin akalamagbo to jegun akalamagbo to joko eniyan iku ni ku ni jeru baba won eyeye le o se keyin e bere mo wi fun yin lana mo ni baba lawo to ti fatiti to gbagbe iru kere e dakun ki lo fe fi di ki le ru okan re asodun oro sugbon mo fe je ke mo kini kan lori le ede yi bi e fe bi e ko orile ede baba wa ile ominira ile oduwa nlo eyin woli
mo so si waju e je n pada nbe yen mo leyin le da orile ede yu o gbenu mi mo si ri so yoruba so pe ile latin keso rode yes iwo na lowo nbe emi na lowo nbe orile ede yi se daleni gbogbo wa la lowo nbe gbogbo wa la lowo nbe gbogbo wa la lowo nbe bi rin ajo yi se nda leni gbogbo wa la lowo nbe pasito to saki omo se mo bere lojo yen mo ni elo le san fun pastor abe yin sugbon eni yen tete lo se foro lo gbe sita abani a ma yin je ni te ba wa wi ami o James Margaret nigba ti pastor bansaki pastor egbe to ni ko rowo kojo koro o gbe labule awon ara abule gan o ti ro njeje eni ko ma mu return pada wa si church se eni ko le ko awon oloselu lole oro enu mi ni egbo e ma mo wo ise mi oro enu mi ni egbo o e ma wo ise mi e ba ye je n bo run se je e gbo ni o da larira o atorun dorun koko lo ta kiyawo kiyawo peran ti ni o ma dun abi o n duchin e je le ni a o ma pe orun apaadi le nroko re a ma pe orun apaadi o le dena re sugbon irin ajo orun apaadi le npale re mo die die gbogbo n to ba wu ke ma se laye orun apaadi le nlo eyin le saki eyan pe ko de ko nkan ini re wa te de so pe baba mi loni le e ma rin e ma yan se owo ida mewa to n gba lowo awon eyan ko n je ba le wa nile oluwa ki lo fi se awon eyan te saki won yi se won o gbowo stop that rubbish o le le nja o le lenja irin ajo ile ilu yoruba yoruba nation e fe ko eyin woli ka eyin o le won yi te ba ko te osodito ogun orun ma lu gbogbo yin pa ni eyin ariran didin se ma so pe o gbo pe ko won eyan e ma so pe o gbo pe pa won eyan igba ti pastor egbe yin ti eku gan bo ti ejo yan se eyin gan je yan lohun tale niyan olorun o wa tale niyan olorun o e ipade wa deboye se niyan olorun ni e ta ba bu o o mo ni ko letter pe awon egbe irapada you are the one to so pe ko to le wo church synagogue wa koko yo synagogue wa koko se di france fun ko to le wa se di france na church e sa se wa yin se yin na se yin na se e je eyan mi mo ibere ni o se eyan mi mo ni wo eyan mi mo to ko hotel si ife iwara to n gba ma ye owo nbe fun chalet kan how much do you collect in one chalet e se so pe university yin te ko ni ridi mi ka ma lo lofe e sa iwe ti e n te yen si ofe le n te iwe yen iwe te n ka to out of 1 year a lo le ni yin eyin le ko awon ijoba won yin ma yes sir okay be ni won ni mathematics ni baba o mo sere owo sugbe ti yin odi egbe yin ninu awon ijo agunda ninu ti nbe yen o lo soro si Buhari pe ijoba re o da
to ba fe ku ni ko ku bo ba le ko ku awa o le komi aguntan ka komi eran bo ba le ko ku yes Makinde come here se bo lo gangan toni ebi gangan olori re lo wa nigbati awon apayan lo be lele keji oni gbogbo ebi be oni kan ri uri e lori so mo pe iwo le ku e da to da wahala ile bayi iran re meje lo ma jiya yi koni lo be adabi tan ba seje ni igangan lo ajabi ti elese o ba ku tori pe tan ba lo yo won lenu ni gangan to ba je ko se the writing sende gboho ni lo gangan o ko tan pa Dr. Aboyede koni lo be o tan pa won opolopo eyan tan ma ba won mo wa sun tan ma se yan mo yan mo sende gboho ni lo gangan Yoruba nation na lo ma pariwo lo sugbon o lo be iwo lo kokoko si di ara ale sita iwo lo tawa fufu lani iwo lo fokan fulani bale o wa dele keji won ju oja wa o tu lo compensate won won pa malu nje mi malu da bi eyan ojo le ya ba e mo ye malu tan ma pa sebi ta ba ti gbowo won ti ta malu se won le gbo be lorun eyan ni ta gbangba olorun gan nigba ti Isaac ti Adam fe pa Isaac o fi agboropo e o wa lo lele keji o yoju sibe ori ba won eyan se yeye I will play it for you tomorrow abe ti gbagbe ni eyin omo eyin kaaro ojire e ma ba mi te e fi le dike sile boya english lo le ko e release awon eyan meji la release there ma te love ma ba mi te release innocence release innocent Emma te flag innocent Emma love innocent Emma ba mi te release innocent lady case innocent gbogbo awon eyan te ba ti moruko won nu won Emma ba mi te jade pe kan release won release innocent release innocent release innocent abi e da won lare e fi awon alaise sile e fi awon alaise sile won ki se rodu e fi won le won se yes man won o daluru won o pa niyan e fi won le o e fi won le o e fi won le o ke ma ba ri ibinu eledumare o to dun ma yin ko ma ba ku ma yin loju olorun mi nbo oni pede mo baba mi nbo oni pede mo jesu mi nbo lati wa sedajo aye ese o mary bo se ba mi teyen release innocent release no lady k innocent ni o lady k innocent ni o e release e o e release awon mejeji laye o mami mo ti ra awon meji to feran re o release lady k she is innocent ese o adunidayo e ba mi te o e ma ba mi te o release her o e ba release e o innocent ni o innocent ni o egbe sori facebook yin o egbe picture lady k sibe o e ma pariwo innocent ni o e ma ba mi gbe sori gp yin o innocent ni o titi di igba ta ma ko la ma de court yin lola e ba mi je okun ori facebook baki e ma ba mi pin e ma share e ma gbe sibe lady k innocent ni lady k she say innocent lady k is innocent egbe sori youtube egbe sori youtuber egbe gbogbo ibi kibi ta ba ma lori social media egbe lady k lo be bayi e ma ba mi gbe lo e ma ba mi gbe lo be Makinde is a terrorist. Governor Makinde terrorist ni. Oh lo power. Yes. Ko siku to ma tagba temi ti oni ba po lori mi nbe. Abegungun score yen be.
gan se ele da are ti ku bayi se bo ni ko ni siru e mo awon jagun jagun e won ori ise kan se si ni makide mo so ajo mo ni ninu osu to nbo date tan mu niyan ojo kerin la 15 14 15 16 eyin na e ma wa sasun para e lo ma so lu yin lati ojo kini ojo keje ojo keta ojo kerin titi bi on the 2030 gbogbo inu osu kejo e fi so ilu igaga ati ibarapa mejeje tori pe Makide is a useless someone, is a idiot man eran ko si ni pelu apayan aburo sanwo olu emi o beru won ita ba le mu obirin lo sibe yen tan ti male te ba mu mi o ni beru baba ta yin je te ba ti din e fo mi ligi lori bi to ta dogan ke pa mi leyin e ki lo tuku leyin ku idajo loku mami e release ye. Release Lady K, she's innocent. Real eba mi so e ma lo se photo mo ma pa won ta baba mi se nisin won ma ba mi gbe photo Lady K admin wa ba n gbe photo e wa ko wa coffee we se figurate here. Release Lady K, she's innocent. E gbe sori page mi, change my picture to Lady K proverb mi, gbe Lady K sibe kan ba le ma pe mo support e laye ati lorun wa gbe teyin yen wa gbe Sunday sibe wa gbe owo waju wa gbe Lady K sibe wa de ko sibe fun mi admin are you hearing me admin when you are there just say yes sir tori pe ti Makide ti opolo yin o ba ra topolo e o ba saseyin se ko ye ko ma pe iwo le ku eda to da gbogbo ele oba ti je ti ilu to oruko re o ni pare I may ya won yan to pa lekun, let me come down for you. Deki to let me bust your brain today. Ibi to ti bere pa lekun awon eyan re. Ogun church ni Iwo Road. O ro pe o le mu je mo so fun en gba na. Mo ni Olorun wo o, o ro pe ko ri o. Church CAC ta ti ko kan to bi iya la ya. Yes. Ya yen den sunkun elo lo fe fi ko church kekere lo ku ko da ija isun sile tori pe awon muslimi hale ma o ma lo come up ti won to owo pada but to ko church se si ya yen Iwo Road FCS ta won eyan fowo ko hey how much do you return to them olowa lori titi owo gbogbo e pale awon tan ni leki no kan won che won ni sunkun inu ara mega city mega garage to fe ko o wa nbe nsin o lo mu owo le lori kan to bi eni Iwo Road ti wa kilo de ten se rada rada awon eyan oni se ele nko mega city ko si na lu ko so mi en da luru apayan payan. There is no security. Afika e ma lo ra moto to ndomi gbona to ma da lawon akobi yin. E wa ma ku moto jade le po lowo moto. E ma pe eyin na ma pada daralu. Gbogbo ambulance te ra yen oku awon mo yin na ma fi gbe. Yes. Gbogbo orun se ma se niyan. Mi ti se tan pelu yin ni o. Mo se npo. Afairojo arason Afairojo
arama so o a fairojo mo ni ara so a fairojo ara so o tawon adajo ba le yeri mo le se jo Sunday Igboho melo melo ni wo makide Abigail e seun o e fi lady case sile fun wa o Makide o tun lo si Iwo Road ni December 2020 o wo be lole ni January 2021 o de lebu e ni challenge ile epo to wa challenge ta ti ma load Lagos yen o wo lole ni bi to won opo yan ti ri onje jejeje daddy ki lo fe ko si le o le te se jakiri na e bo le len jakiri na wo do wo ta ro po ma ni la kai because you lose your properly popularity Sunday ti logo to kiki ju e lo oro wa lo po ni sege ibi sege re re nigbati o former governor igbani to ku ejo mo fi te ejo se fun ra yin ofo le ma se papo on en fait si sinu jaro olohun fun ra e lo sofin won obodo si sibe o wa di gba tu e wa jo fa ṣugbọn o gbagbe pe o dalẹ si ni e pelu tori pe ile to da lojo kini ana nitori pe okunrin yi on lo mu e wa on lo fona won e on lo mu e wole wa ṣugbọn because it's not favor you that is why to fi shorte won na ma ku bayi jo wo lo ni ku Makinde so fe dokuta saye ni o pe boya wa lo bo pe bo wo ye wa faye le iku apolowo iku apatalika o iku ma apeni ti ori je o iku apeni tori je iku to ma poba on lo ma pajoyi iku to ma para ilu o on lo ma pa gomina iku to pa Dr. Boyade on na lo ma pa Makinde iku to pa Yaradua on na lo ma pa Buhari iku to pa won awon eyan tan semi won nu iku na lo ma pe mi na iku to pa won baba nla baba mi woli na lo ma pe mi na gbogbo wa ni ku ma pa awaye ma ku kan osi gbogbo wa la ma ku ko joji na sira won ni oku suku oku ni olohun oni jari ku bayi awuro yin ile na mami mo la ma gba ile na ashiwere Olorun fun yin ni ominira loruko Jesu ara ko tu yin ni bi ti e wa angeli otutu ni lara ko tu yin lara ye se n bota lola anu ko fohun oluduro rere ko dide duro ke boju rere pade abiya mo e ma sun gbogbo yin ni ke gbawe atadua ni orile ede bi mi bi awon eniyan ta kura wa jole ni ta se gbadu atawe oni lagiju ni baba ti gbogbe won lagiju ni baba ti gbogbe won awon omo israeli won ki gbe lagiju lagiju ni baba ti da won lola da wa lola jesu laarin agiju aye mi o ni pe e ja lo si ipele keji adua na ka to ma lo le wa oruko jesu oruko jesu oruko jesu oruko jesu
oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu Jehova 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 Ah, Michael Lima, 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 Ah, Michael Lima, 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 Michael Kerubu sokalwa kerubu sokalwa kerubu sokalwa kerubu sokalwa kerubu sokalwa megma sokalwa kerubu sokalwa megma sokalwa kerubu sokalwa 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 ogun tekoriba oyawo sokalwa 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 lorin oyawo elera sokalwa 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 yes sokalwa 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 agbara agbara ah sokale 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 loruko Jesu sokale emno sokale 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 mo gbadua lo iwo lo loko ba ti joyi emi mi mo lo ba adajo re lo ba eni to fa gbejoro tori iwo la gbejoro odi orun oluwa saju wa lo ma saju wa lo ma saju wa lo oluwa saju wa lo saju wa lo saju wa lo saju wa lo bileba bileba e gbogbo bi ti won ti te gbogbo majele ti majele gbogbo nkan ti a ti fi mu won oya baje lara mo gbogbo nje ti won ti fun won je gbogbo majele ki majele ta ti fun won je loruko Jesu mo ni o baje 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 majele ku lori erike oya baje majele o se lori aye laye won oya baje oya baje oya baje oya baje oya baje ha oluwa baje da baje da Bajedan, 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 Emimo, Bajedan, Bajedan, Alabora, Bajo, Bajedan, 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 Emimo, Bajedan, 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 Oyao, Owoku, Owasu, Owaje, Oh, the phone, where? Oh, need daddy, Oh, no, para, Oya, para, Oya, para, Oya, para, Oya, para, Oya, para, Agwaroku, Bajabai, Bajabai. Lori lori ke baje bayi atawon mo kara to ku oluwa baje oya baje oya baje oya baje oya baje oya o ta lo gbe bokanka ebo won yi le won lori asasi ko pada sasale lori alasasi ebo ko pada lori elebo gbogbo ko ta fi gbebo nitori yin pe o ni jade after ba ran yin lewon oya yidan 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 oluwa yidan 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 oya o lotito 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 gbogbo iwe akole bi oya oluwa kowo bobe kowo bobe kowo bobe oya o fa fedan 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 ah fedan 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 alagbara fedan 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 yes fedan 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 emi fedan lemi ah buri o fedan gbogbo oro ibi eyan bi amon yen ba mi sami e ma ba mi sami e ma pin e pin ka kiri ki gbogbo eyan o sami kile o to mo ah e sami oro ise ah ase ta fi do okun ti okun o sere ogun oro edide adaja le loju le orun adaja le laarin aye oluwa dide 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 agbara ti n be ninu iji iji bi o ba gbele agbategun bi o gbe tegun agberawe iji onija ko ma ro n gbe oya lo gbe be iji wo be lo nibi ti a ti ko esun ibi si oluwa lo tuka oya lo tuka emewa iwo lo dede won ru ede won o gbodo ye won oya daru oya daru oya daru oya daru oya daru ogun oro gbogbo imo won oni ni kiko won ma kora won jo oni ki se nitori ledike emewa o gbogbo eni to wo lo ile egipti eo nitori oro won o ya soda eto gbagbara eto wonu okun lo eto wonu ile lo eto gbagbede meji lati wakati lo gbogbo oro ebi gbogbo oro kuku o ya fi
Pinato, Olua, Dodan, Alagbara, Dodan. Yes! Dodan. Tu wasle, Alagbara, tu wasle. Boya, Yako, Yoti, Awo, Shika. Yako, Yoti, Awo, Shibi. Mo badua, mo ni jojo ti awon asebi. Je ojo ti osika. Jojo ti awon eni ka. Awon eni egbe. Oluwa je koju oti won. Ni wakati to ku yi. Wakati kesan ojo re. Eh o ta ti bere latam fe mo juba. Titi di wakati kesan Olorun. Oluwa gbesan won lara won ta won. Oh, ani to ye ko kuda. Araba yo so ye ko wo. Se o ye ka araba yo ko wa laye. Araba yo oye kowo la tori to kereju to dagbaju to yo aye ile yoruba lenu oluwa yo lenu luwo pada oni wakani wo eni ti yo isole lenu aso won lokuta pa eyin ogun oro epupo orun da ma wolu won aja orun wolu won le aya ogiri oye gburu wolu won aya ogiri odi olowo je deri kolule oya wodi yin ule afa ijoba yin ya ijoba ofo te se ogun orun fire fajoba ya ijoba okoko ijoba pe yin keke ijoba finish oko ijoba finish eru oya ogun orun fa ijoba won ya lowo bayi oya fire oya alagbara fire bayi ijoba na oya fire ijoba bayi oya yer oya o fire oya ijoba ji fire laye ati lorun yes alagbara wole akuro lona o alagbara wole muni alagbara wole ekuro lona o alagbara wole mana ti soju orun mana akoni eleru iwo la tubo tan mi iwo ni mo gbeke mi le iwo ni mo feyin ti lowo otun mi iwo ni owo osi mi iwo ni iwo na tun ni ni gbogbo aye mi iwo na tun ni hallelujah ni oruko Jesu Kristi agbara wa amireda ami loruko Jesu mo gbadua ati mi ola olo yo gbadua aye oni pa yin le owo aye owo so ni teyin e oni sise o ohun ma dawole ti ma je ni yogan lodo re o ma jare o Jesu mama je ndawole o ma jare o baba mama je abuku lodo re ori maiko ade kan korin pe mi o mo boju ogun laye o ti mo ba ma mo ba ti re ta dota mo ba ti ra ba oloju meji lati fi ti pete won to pe mi ni ija oluwa jowo o ati bebe le se ko ma poju ogun laye oju ogun aye yi ki soko ati ibon mo gbadua iwo ti aye yo lenu mo lu akoko yi mo sure fun o o so aye aje aye lebo logun to gbina ya tan yo aye re lenu ina jo won ba mama yo sami eni to fi eto re dun o eni to je ko je yo re to de tun so ipin re late ni lo iru eni be asala keku eni to yo ipin re lenu mami toyin era anugba eni to yo aye re lenu eni to gbogun ti egbogun ti ile yoruba loruko Jesu
ogun orun cha okun emi e ipere oni gbabodi oni toro je oni toro mu oni toro na oni toro lu wa de bi giga laye be le mi ma wi be logun orun so yesu oluwa wa ejo ta lo ti si aduwa yi ni 20 times ko kokko na wo soke ta lo si aduwa yi 20 times ko na wo soke mo fe eyan mewa to si oro yi ni 20 times agbara to jagbara lo eledumare akoji nunu awon oku yekuba idimu kuda ile atacha limu tali asa agbara to jagbara lo aye pewe popo won so di turari igi odiyani igi olooru aye re yo dun didun kakiri aye okun o ba gbe ola re oni gbe akoba aye akoba oran aye oni koba o ogun to mo wo mese re to nja ipin to nwo yi to mo nwo yi loruko jesu lati ni lo oluwa tu o sile mo ni atu o sile atu o sile loruko ti baba mo tu o sile loruko ti omo mo tu o sile loruko ti ememo jade kuro ninu ogun na Margaret o lo nsi e le mewa loruko jesu oruko jesu eni to ba tu gbogun ti o Margaret James late ni lo iru eni be ko ku loju ija ah ko laya ti ku loju ija Saul ku loju ija eni gbogun ti o ya ko ku loju ija ta lo tu wa nbe oyoyoyoyoyo ta lo tu si oro yen eyan to si e le mewa le yin ogun mo fe je ki oro yi aduwa yi ko gbo fara bi gbogbo eniyan se ma sami si aye lady k gbogbo eni to wu ko ma gbo mi gbaduwa fobirin yi obirin takutaku ni oluwa gbe jade fowo re gbe jade omo taye fe asan loruko jesu o de ni ti aye fe o aye oni ja okule ah aye oni binu iyo titi kada po yo kan sinu omi sinu obe aye oni fe ata aye oni ko ata sile gbo mi dada kan ma sai fowo rata gbogbo bi ta ye fe o ta ye o fe o ko ma ri ore gba anu dide ogo ore fohun be le mi ma wi be logun orun so jesu na agbara wa ta lo tu wa nbe mo ti re eyan meji joke bodun ya mi lo nsi e ni ogun ba o ni jagun mo eni ba gbogun ti o tori o so ti ogun ni ogun ona eni ba gbogun ti o ogun orun ko gbogun ti lona ogun eni ba bore ku fun awon egbon aburo re loruko jesu koriku he ninu omo iya omo baba eni re asopolopo odun laye iwo yi odun to nbo wa fo ni bi giga awon omo to tara re jade o ni foju suku kankan won be le mi mi ma wi o ta lo tu wa nbe ta lo wa nbe to ba si e ti mi ti poruko re dakun te wan ah agbara jagbara lo agbara jagbara lo agbara olorun ju tesu lo agbara jagbara lo o mo ni agbara jagbara lo o agbara jagbara lo agbara olorun ju tesu lo agbara jagbara lo idi ati abi bola loruko jesu epe re oni gbabodi omo araye oni reyin re omo onigelegele a ma padi ti e mo aye oni rasiri e owo re oni kan sale a tori pe ogbohun ase lenu mi lene ibi ti ran won ma de ninu eyin ti o ma njabo loruko jesu koja be ko si serere be logun orun wi jesu na ta lo te wan Matthew adegboyega tori pe o si oro yen ogun aye oni bori e oran to mo wo mesere aye oni diseru e
idirat mo ti gbadura fun o gba mi e gbo won oluwa lenu mi gbogbo asiri ikoko re ta ye gbe pamọ dona won fa fi yeye re lola loruko jesu e to gbe pamọ ate to lasi o ya tu won lasiri olorun. Yes, Lord. Oku iseju meji pere. O si ni ore ofe o. Omo tayo tori ko si oro yin ayola. Ori re o ni gba bodi. Wahala anugba. Bola nle ajoke olatuji loruko Jesu. Ah. Ayo ni fina po ina omo pan loju. Ayo ni fowa aye pan loju. Owo okuku lara re ni. Oh yeah, be no done. Oye Oluwa loruko Jesu ipin re oni gba bodi wahala anugba ti yori adogun orun so ma ba mi like e love we oke eyan kan Akibola Bosede, God bless you. Wala anugba. Ma mi toni ba si oro yen. Oluwa ko ja fun yin. Oni Oluwa yo ja fun yin ki eyin ki o pa enu yin mo. Olorun yo ja fun yin. Elin sini loye loruko Jesu. Ori re oni gba bodi. Lady K yo jade loruko Jesu. Another person. Dokas omo bolani kabi bonike loruko Jesu aye oni so de radarada ipire oni wo mi oni kabama ko wale aye be logun orun so olore ko dide si o. Thank you won ni wa na wa ti pe aye raye oba to po nipa ati agbara. Olorun agbe oga nitori ti o seun nitori ti anu re duro lai Olorun gba ope wa ayiraye gba yin wa gba ope wa gba yin wa Jesu na agbara wa gbogbo n ti ati se woyi ko wole ase lo ni oruko Jesu ni mo se nkan woyi amen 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 loruko Jesu yo dara fun yin a o jori anugba eja tu pade lola fun akoti eto mo ti so fun yin te ba fe kole yin e fe ta ile e fe ta property to jeje ni un paper an ta ile an ba ni kole an ba ni clean ni ile re bo ba se ko ton to fe gba boyo ti wa ni travel ti pe o de won awon cleaning tan ma ba se gbogbo nkan ko wa tidying e pe wa sori number yi 081 082-37-05-25. Hallelujah. 082-57-45-5803. 080-57-45-5803. Awo ma reti pe yin e pe wa builder ni wa e pe wa awo ba yin build ile yin fun any structure where well, they need this oni lo surveyor a ma ba yin pe surveyor pelu je new paper lori iwe re lesekese 2 weeks 1 week owo re ba se riti be lo se tete ma jade loruko Jesu ile re oni daworo wa ara anugba o wa si sirire e se o gbogbo ite parapo mami lati gbadura fun Lady K
awo mu iroyin ajo to wa ebi na nko iroyin awole yo awole mi baba je ki nrogolu woli omo oba bi odun grace sharp lo so fun e bi pe eku odun o barika di sala era nugba o bye bye.